ọlọ́ládé mi àṣà. Àlàyé ẹjẹ́ ń wọlé. Ṣé ń dìbò ń bí ni? Ẹ ń ṣe wọlé oní campaign ni mo ń sọ ni. A ní ẹjẹ́ ń lọ bá ṣàkẹ́. Ìdè wọn. Sọ lápọ̀ìntmẹ́ǹtì pẹ̀lú ẹ̀ ni. Ìyìn lápọ̀ìntmẹ́ǹtì rápà ni mí mo fẹ́ kó sáìn mi ni. Kó sáìn rẹ̀, níbo ọmọ pé sáìn òun náà ni. Ẹ yóò sì sáìn mi náà yóò di sunshine bọbọ characteristic of ayé. Àìjẹ́ ń kú ònípò upcoming yìí. Upcoming. Ẹ mo ní ọmọ sọ bá mọ. Láyé láyé ẹ mọ́ rí mi fi hàn bí ẹ̀gbọ́n mo jẹ́ sí ọ. Ẹ mọ̀ pé bí ẹ̀gbọ́n lẹ jẹ́ sí mi lẹ́fọ́ ọjọ́ orí ti yín ṣe bá ń sà. Lẹ wá ní kí n má fi tèmi sọ́pkọ́mì kó kálukú ó píkì ṣọ́ọ̀gù rẹ̀. Bàbá ẹjẹ́ ń wọlé kí n lọ bá nà. Wo tó o bá wọlé sórí pé bá tèmi ò ní wẹ́pọ̀n. Èmi gangan wẹ́pọ̀n o. Tí n bá fún orí bí òyìn lọ́pọ̀lọ́ ọpọlọ rẹ̀ ó fọ̀pọ̀ ni. Ẹ fún mi. O sì sún mẹ́yìn. Wọ́n ní àmọ́ sọ àṣàkẹ́ lẹ́ẹ̀rin ojú tó báyìí. Tó bá wá jẹ́ ìlàṣàkẹ́ gan kọ́. Bàṣà kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Olórí oko, mo dárò ń jẹrẹ àwọn olórí ibu kọ́ ọmọ ẹ̀ gbádùúgbò tí ń pe àwọn ọlọ́kọ́ mi ni. Agadis. Jẹ́ kó máa wọlé bọ̀. Kí lọ bọ̀? So orí báyẹn ní sàárẹ̀ wá balẹ̀ bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ kọ́ mu. Wọ́n ní òbó ṣe ń làágùn lórí bí pure water no dub. Sọ́mọ̀ sì ni wọ́n ṣá. Kí wá ni mí o. Orí bí ẹ̀sìpẹ̀rímẹ́ǹtì abiyamọ. Ó lò sí. Wojú ṣe pé bí tòun ní malaria, ojú ẹ̀ ti rírìkúrì. Ó jẹ́ yàfi kí níbo ó lò sí. Olórí ibu ni ọ, olórí ibu ni ọ. Káti ẹ̀ wà lóní ọwọ́ àbọ̀ náà ni sọ. Ó ní pákéjì kankan. Ìwọ ló lórí ibu. Ó ṣe wọ́lọ advice mi débi. Sẹ́mi tí mò ń bọ̀ bí mi mọ̀ pé mo máa package. Kí n tó débẹ̀ yẹn máa ti lo eyín olélè. Mr. Money with the vibe right now. Ó nìyẹn. Bami. Ọ̀ tẹ̀ bá. Kí ló tún ní wẹ̀? Yín ni bẹ lára rẹ. Kò sí ni kankan lára mi. Mo fẹ́ lọ pàṣàkẹ́ ni. Kò sí ni lára mi sẹ́. Ọmọ làbọ̀ mo ti ọ drop fun bado. Àníní ni. Kí ni grease eyín ni? Màá fún eyín rin gé eyín lọ́wọ́ dá. Eyín ni wọ́n náà sọ pé nínú kú ẹnu. Gold ni ẹ̀yin lè ń dẹ́rùn lọ́hùn grease ni náà. Kó lè lọ. Grease ni ṣe bí àṣàkẹ́ náà lorú ẹ̀. Àníní ni. Àní irin kọ́, àní irin ni sẹ́. Mo ní irin kọ́ sẹ́. Àní irin ni, irin ni bọ̀bọ̀. Mo ní irin kọ́. Ẹ̀dùn o, kí ni máa jọ bí tìlétì ni? Abẹ́ mi nìkan ni. Bó bá jọ bí tìlétì rẹ̀, ebi rápà ló pera rẹ̀, ráàpù sí. Àní irin ni. Mo ní irin kọ́. Ẹ wo orúgbẹ pánsá bí ti tòbúkọ. Mo wúkọ kọ́kọ́rọ́ kọ́ bí ti takùkọ. Lérè sí yìí èmi ni mo kọ́. Ẹ máa wo wèrè oníkọkúkọ. Ìwọ báṣà yìí ó ti fẹ́nu kọ́. Ọ̀dẹ máa lè yí kí ló kù tó fẹ́ kọ́. Mo ti kọ́ híú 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 mo ti kọ́. Ibi yebi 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 yo mo ti kọ́. Yapa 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 yu mo ti kọ́. Má sọ fún mi pé rọ́bìṣì yẹn ló fẹ́ wá kọ. Òun ni. Ẹ́. Ok, òun kọ́.